broker yìí ló máa connect wa sí forex market gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ṣe káràkátà nínú forex a ò kàn lè wọnú forex bẹ́ẹ̀ yẹn. Now this is you and this is the forex market. In fact mo ṣì gan mo ṣì. Now jẹ́ kí n tún ṣe. This is Hikmat. This is Mr. Balogun. This is the other brother. And then this is the forex market. Now Sherry Boshiwabai. Now let's compare our sizes to the forex market. In fact, Gomutushi, if I would identify you in this market, it should be like something like this. So this is Hikmat. This is Mr. Balogun. Okay, let me just put it in a different place. Okay, sorry. I want you guys to understand this concept right here. This is Hikmat. This is Mr. Balogun. This is the other brother, and this is the fourth person who wants to join this class. All right. Now let's see who is trying to join. Now you can see our sizes right here. Hikmat is so small right here. The next brother, Adelegon, Balogun, you can see our sizes when compared to the volume of this forex market here. This is the forex market. Please unmute your mic if you know you'll be talking in the class. You switch off your mic. Now you can see the forex market, how big it is. So you are small when compared to the forex market. Now you can't participate directly in the forex market based on your size, the volume of order you pull. You are too small in the market. Now what you need to do is we need a medium whereby you can get access to the what? To the market. This medium will open the door for you before Hikmat can transfer our order into the market, before Balogun can transfer our order, before the other brothers and the four brothers can put their orders. The same thing is also applicable to me right here. Almost all retail traders. Now, Hikmat, Balogun, Adelegon, the fourth brother, your tutor right here, we are categorized under the retail traders. So we are all retail traders based on the amount of orders we pull in the market. Retail traders. You can see that we are all retail traders. When someone is retail, we say alatunta. That's what the Yoruba will say. Eyan to nra kan to tun tuta. You know, wholesale is different from retailers. Now, I'll make another good example right here. Now, we know the banks. Now, I told you, I said this is the forex market, right? This is the forex market. Now, this is the bank. Now, this is Hikmat, Balogun, Adelegon, the other brother in Oshogbo. You can see that. Now, your broker has more volume when compared. The bank has more volume when compared to you. Now we have the insurance organizations, financial institutions, all like that. Now these companies, they can get direct entry into the market, but you as a retail trader, you cannot get order into the market, direct order into the market, because you are too small. Now for you to get your entry into the forex market, then you need to go through a medium. Now this medium is what we call what? Is what we call your broker. Now this is your broker. Now what Miss Hikmat has to do if she wants to participate in the forex market, she first has to go into this broker. You submit your order. Mr. Balogun submits his order. The next brother in Oshogbo, Adelegon, we submit our order. Your mentor, I right here, we submit our order into this broker, and then this broker will now do what? They will now transfer all our orders into the market for us. Now, so this is the intermediary. So in summary, we have our broker here, and we have the forex market, so gigantic like this, and then we have Hikmat, we have other students in this class in a very peanut appearance. You can see that in a very peanut appearance. You can see that. So we have the what? We have the forex market so big like this. We have the forex market. What's wrong?
my mouse. It's not going smoothly the way. Okay, let's try again. Now we have the forex market this way, and we have the broker in this way, and where the retail traders will push in our orders into this broker. So this broker does what? What do? They help us to push this our small order into the forex market. So it means before you can trade in the forex market, you need to go through a broker. So it means if you do not have a broker in this class, you can't trade in the forex market. Now, Hikmat, I believe you've created your account. You are here to verify your account. So that is the reason why it is important you verify your account as a trader. Without you verifying your account, you cannot trade the forex market. Now, let's go back to our slide. Now, this is our slide right here. Now we know what the broker is all about. Now, through a broker, you gain access to the world of forex trading. Let's move to the next section. Now, the next section is when can you trade forex? We need to understand that the forex market opens 24 hours, 5 days in a week. When something is 24 and 5 days, it means 5 business working days from Monday to Friday. So the forex market operates from Monday to Friday, 24 hours, non-stop. Thank you. Non-stop, 24 hours the forex market operates. You can see that. Now, once the forex market operates 24/7, it goes around the clock, it never stops. When you in Nigeria go to bed, in Nigeria, when it's maybe you go to bed by 9 p.m. or maybe you go to bed after this class, or maybe you go to bed by maybe 10 p.m. or whenever you go to bed, some other part of the world, they are taking up this market and pulling it all over to 1 a.m., 2 p.m., 2 a.m., 3 a.m., all the way to 6 a.m. in the morning. Now, let me draw the time frame. Now, this is the time, right? When you are sleeping, or when we close our business transaction, our banks, companies, organizations close by 5 in Nigeria, right? I think some banks close by 4. Let's just say 4 p.m., 5 p.m., individual business starting from 6 p.m. Some people can do their business till 9 p.m. right? We have some companies who work overnight, but under normal condition, the normal business working hours in Nigeria will start from 8 a.m. till maybe 6 p.m. Now, when you close your market, when you close your business activity during the 6 p.m., that doesn't mean the forex market has closed. There are other people in the other part of the world whereby when you go to bed, or when you go to bed by 6 p.m., I mean by 9 p.m., sorry, rather, when you go to bed by 9 p.m., during this time, it is morning, àárọ̀, it is noon or sun, it is evening, ìrọ̀lẹ́, in some countries, in some part of the world. Currently, right now, in United States, it is during the business time. Everything is going on right now. In New York right now, it is after 2 p.m. Whereas in Nigeria right now, we are going to 8:30 p.m. right? And in Australia right now, we have those people. They are currently early in the morning of Thursday right now. They are currently early in the morning of Thursday. Now, you can see those differences in time frame right there. We are about to go to bed. Some people are still at noon, and some people are 6:30 a.m. in the morning. So it means when we go to bed during the Nigerian time, the London time, the Asians, the Australians, the Sydneys, the Asians, they are going to pull the forex market all the way around. When we are asleep, these guys are operating in the forex market. So when they are done, when the US market is done by 6 p.m., the Nigerians, the Londons, they are planning to wake up, right? And the Asians, the Australians, the Tokyos are planning to go to bed. So this is how the forex market navigates around the clock for 24 hours a day for 5 business working days in a week. So that is how the forex market works. Now let's go back to this slide so we can see what we have on the slide. You can see
The forex markets are open 24/5 days as different exchanges around the world trade in the same currency. This means pé wákàtí mẹ́rìnlélógún fún ọjọ́ márùn-ún ní forex market tó máa fi ń ṣe kí ni tí káràkátà tó máa fi ń lọ láàrin orílẹ̀-èdè láàrin iléeṣẹ́ ńláńlá. Nígbà tí àwa bá ti sùn ní Nàìjíríà, ní òkè òkun àwọn orílẹ̀-èdè míì àárọ̀ ni ọ̀sán ni. Nígbà tí àwa bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọ̀dọ̀ wa ní Nàìjíríà, tí a bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní orílẹ̀-èdè mìíràn àárọ̀ ni ọ̀sán ni. So bí ó ṣe wà yẹn, tí a bá ti sùn ní orílẹ̀-èdè míì àárọ̀ ọ̀sán ni. Fún àwa tá ní àwọn ẹ̀gbọ́n àwọn àbúrò tàbí àwọn family ní òkè òkun, nígbà míì tá bá fẹ́ pè wọ́n, a máa rí pé wọ́n máa fún wa ní time tó yẹ pé ní àsìkò wa ń bí ó máa yàtọ̀. Wọ́n lè sọ pé ẹ pè mí ní àsìkò báyìí ìgbà yẹn ni mo máa ráyè lè gbé call yín. Ṣùgbọ́n tẹ́ bá wo irú aago bẹ́ẹ̀ sí ọ̀dọ̀ wa ń bí, ẹ máa rí pé irú aago yẹn máa bọ́ sí bí aago bíi 9 alẹ́, bí aago 10, bí aago 11. Ṣùgbọ́n lọ́dọ̀ wọn lọ́hùn ọ̀sán ni. Now bí ó ṣe wà nìyẹn. Now nígbà tí a bá fẹ́ lọ sùn, àsìkò yẹn àwọn sì ń ṣiṣẹ́ lọ, transaction sì ń lọ. Nígbà tí a bá fẹ́ lọ sùn, àwọn kan wọ́n ẹ̀ṣẹ̀ ń jí ni, wọ́n ṣe máa sọ pé ẹ káàárọ̀ o, ṣùgbọ́n a máa sọ pé ó dàárọ̀ o. Níbí míì náà nǹkan náà máa sọ pé ẹ káàsán o, ṣeṣe ń lọ, ṣáájé ń bu bá jẹ. Now bó ṣe wà nìyẹn. Ṣé yẹn yé wa? Ṣá lè tẹ̀síwájú? Now so Monday to Friday bí ó ṣe wà nìyẹn. Now the forex market can be traded within this time frame depending on the availability of the trader. Now mo ṣàlàyé kíní kan fún wa pé tí àwa bá ti fẹ́ lọ sùn, àwọn kan wá máa trade. Now ìyẹn wá túmọ̀ sí pé ẹ̀yin ò lè sùn. For example, bí mo ṣe wà Nàìjíríà báyìí, tí n bá fẹ́ lọ sùn báyìí, èèyàn mi pé mo máa miss opportunity. No, bóyá mo ti trade láti àárọ̀ ẹni dídí dàrọ̀lẹ́, ìyẹn náà ṣe kí ni ó ti tó mi. Tí n bá tún fẹ́ continue náà pé mo fẹ́ máa trade lọ́nà, àǹfààní náà wà. Tí n bá dẹ̀ sọ pé mo fẹ́ sinmi, àǹfààní náà wà. So kò pọn dídán wípé mo gbúdọ̀ trade 24 hours for 5 days yẹn pé is compulsory. No, kò compulsory bẹ́ẹ̀. Ṣó yé wa bẹ́ẹ̀? Now ara àǹfààní tí forex market fún wa nìyẹn. We can trade whenever we wish, whenever we want. A lè jí ní ọ̀gànjọ́ òru pé aago kan òru, aago méjì òru, aago mẹ́ta òru ni mo fẹ́ trade, àbí aago mọ́kànlá òru ni mo fẹ́ trade. You can trade whenever you wish, provided it's within the business operating hours in the forex market. And then take note kí mo fẹ́ sọ fún yín. And then ṣé ẹ mú ìwé wá sí class ní èní? Mo sọ fún wọn lánàá bí tá bá ti ń bọ̀ ní class ká máa mú ìwé dání. So Hikmat, I want you to show me your note. Hikmat, I want you to show me your note. Unmute your camera, Hikmat, and show me your note. Kọ́ mo sọ fún wọn lánàá, mo ní pé tá bá ti ń bọ̀ ká máa fi note wa ká máa mú dání. Hikmat, show me your note. Show me your note. Hikmat, I'm waiting for you. Hikmat, I'm waiting for you. Mo ń bọ̀ ẹ ṣe sùúrù o. Ẹjọba ìgbé kọfí yẹn wá. Alright, I'm back. Ẹ má bínú. So gẹ́gẹ́ mo ṣe ń sọ lọ, Hikmat, ẹ jẹ́ bá mi fi ìwé wa yẹn fi hàn mí, Hikmat. Hikmat. Kílẹ̀ sọ. Can you see it? No, ẹ kí n wo ẹ̀yìn ẹ̀. Hey. No. Mo ṣàlàyé lánàá pé mi ò fẹ́ lé. We have the books in our office right there. You can come to the office and come and see the type of book you buy so that you don't end up buying the one which I will reject. So you are there. Where is your location? Where is your location? Where is your location in Ibadan? Where is your location? Akara Express. Wow, that is far.
Akala Express ó jìnnà. Alright, now fún àwa tá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lénìí, àá náà ti mọ orúwé tí mo ní kára bẹ́ẹ̀, so tó bá yí da àsìkò tiwa náà tẹ́ bá ti darapọ̀ mọ́ wa, ẹ̀yin náà irú ìwé tí mo fẹ́ kẹ́ rà ẹ́ kí n fi hàn yín so that ẹ lè mọ irú ìwé tí mo fẹ́ ká rà, because ṣé ẹ̀ ń rí ìwé yìí, ṣé a lè compare sí ti ilé tí Sister Akimat tán gbé jáde, ẹ rí pé ìyàtọ̀ yẹn ó wà gidi gan, ìyàtọ̀ yẹn wà gidi gan, ṣe rí, so ṣá lè fi wéra wọn, ẹ rí pé ìyàtọ̀ yẹn wà gidi gan, so bí ó ṣe wà nìyẹn o. Irú ìwé ilé ẹ máa rà, because this will be like your notebook, inú ẹ̀ náà lè máa ṣe assignment sí, ṣe yín bẹ́ẹ̀, because tí ẹ bá fẹ́ succeed in this business ẹ gbọ́dọ̀ máa ṣe kí ni, kẹ́ follow instruction tí mo máa fún yín, because this is very very important. Ó ṣe pàtàkì gidigidi gan fún yín, ó ṣe pàtàkì tí ẹ bá fẹ́ succeed nínú kan tí à ń ṣe bí, ó ṣe pàtàkì, ṣóyè yín bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, mò ń rọ̀ wá ní ẹ̀bẹ̀ ni pé ká ṣe kí ni, ká jọ instruction tí mo bá fún wa kẹjọ kẹ́ tẹ̀lé, ẹ ṣé. Now ká tó tẹ̀síwájú, ṣé a rí anybody tó fẹ́ béèrè ìbéèrè lórí pé a tẹ̀síwájú? Do we have anyone who has a question lórí pé a tẹ̀síwájú, bí ẹni tí kan tí mo ṣàlàyé nípa broker tí ó yé, tí ó fẹ́ jẹ́ kí n repeat ara mi, irú ẹni bẹ́ẹ̀ lè jẹ́ kí n mọ̀ so that I can repeat myself. Ẹni tí broker ò bá yé kó jẹ́ ká mọ̀ ká tó tẹ̀síwájú. And mo sọ fún yín pé we have the right to ask questions, a ní right láti béèrè question, and then nítorí lẹ ṣe ń attend the class because ní àwọn bìmí wọ́n kàn kó yín sínú group kan bí WhatsApp group, wọ́n kàn ní pé wọ́n kàn send the PDF sí yín, wọ́n á ní kẹ́ lọ máa kà, wọ́n á kàn record the video kan, wọ́n á ní kẹ́ lọ máa wò, ẹ lè béèrè question, ẹ lè bá tutor yín sọ̀rọ̀, tutor yín gan ò lè bá yín sọ̀rọ̀. Ìyẹn ò kí ń ṣe ọ̀nà tí wọ́n ń gbà láti kọ́ nípa trading o, ṣó yín bẹ́ẹ̀. Ìyẹn ò ń ṣọ̀nà tí wọ́n ń gbà láti kọ́ nípa trading, ṣó yín bẹ́ẹ̀. So tẹ́ bá ní àǹfààní sírú class ìbílẹ̀ ìyẹn, ó túmọ̀ sí pé ẹ ní láti ṣe ìmúlò ẹ̀ dáadáa, kẹ́ béèrè question, torí tí ẹ bá béèrè question èmi máa bi yín o. Now ẹ jẹ́ ká tẹ̀síwájú. So now okay, yẹ ká padà sórí content treat lọ́lẹ́kan. Mo believe pé à ń rí ojú àwòrán mi tí mo kọ wípé when can you trade forex, ṣé a lè rí, ṣé à ń rí lọ́dọ̀ wa? Ẹ jọ̀ọ́ kí n mọ̀ tẹ́ bá ń rí. Ṣé à ń rí ní ọ̀dọ̀ wa, ṣé ẹ̀ ń rí? When can you trade forex? Okay, ṣé. Now the forex market can be traded within this time frame. Gẹ́gẹ́ mo ṣàlàyé lẹ́ẹ̀kan náà, ẹ ká mú síwájú. Now who trades forex? Gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, mo ní ó ní àwọn èèyàn kan tẹ́ pé wọ́n máa ń trade, tọ́ pé wọ́n lè trade. Mo ṣe àpẹẹrẹ nípa àwọn àwòrán tí mo yà. Mo sọ wípé nínú àwòrán tó wà níbí, mo ní pé forex market ní right, mo ní bóyá tóbi ní, ó tóbi bí òkun. A wá ní àwọn bí ẹ̀yin àti èmi tí a rí belé ní ẹ̀gbẹ́ ẹ̀, ṣóyé wa. A tún wá ní bí àwọn bank, bí broker, àwọn ilé-iṣẹ́, ṣóyé wa. Now wọ́n wá bèèrè lọ́wọ́ pé who trade forex? People like you and I, we are called retail traders. Èèyàn bí Miss Hikmat, Mr. Bankole, èèyàn bí èmi náà báyìí under retailer ló ń fi wá sí, torí owó tá ń lò ó kéré tá bá compare sí oye tí àwọn bank, àwọn iléeṣẹ́ ńláńlá ń lò, ṣóyé wa bẹ́yẹn. But ìyẹn túmọ̀ wípé tó bá dé ọjọ́ wájú Miss Hikmat pé wọ́n lè trade owó ńlá o. Tó bá dọjọ́ wájú tí Miss Hikmat bá sọ pé mo lè trade dáadáa o, mo lè manage owó tó wọ́n bí billions of dollars, Miss Hikmat náà lè ṣe kí ni, wọ́n lè kó láàrin àwọn retailer kan bọ́ sí ọ̀dọ̀ wọn bank. Ìyẹn ni pé Miss Hikmat máa dá iléeṣẹ́ wọn sílẹ̀, ìyẹn tó ń pè ní hedge fund.
ìyẹn ló ń pè ní hedge fund. Àwọn eléyìí náà wọ́n máa ń fi kí ni, wọ́n máa ń ní opportunity sí owó ńlá láti fi ṣe káràkátà nínú forex, yálà nínú financial market. So we call them the hedge funds. Ilé-iṣẹ́ ńláńlá náà ni àwọn ilé náà máa ń ní volume tó pọ̀, ṣóyè wa bẹ́yẹn. So bí ó ṣe wà nìyẹn. Now gẹ́gẹ́ bí kan tí fáìlì bí ń sọ fún wa, fáìlì bí ń sọ bẹ́ẹ̀ lọ́wọ́ pé ta ni ẹni tí ó ń ṣe forex. Now ẹ̀ka kà ó ní it is important to know the players in the forex market, or you call it forex market participants. Below are the participants in the forex market. Now commercial and investment banks. The greatest volume of currency is traded in the interbank market. This is where banks of all sizes trade currency with each other and through electronic networks. Ṣẹ̀rí bẹ́ẹ̀. Now ní class ta hold last time ago, lára àwọn akẹ́kọ̀ọ́ wa béèrè pé nígbà tí ó ti sí internet, tí ó ti sí computer, bí báwo ni àwọn èèyàn ṣe ń ṣe forex tàbí ló ń ṣe ìbádòwòpọ̀ nínú forex. A dẹ̀ ṣàlàyé fún wọn pé ní time gbà yẹn àwọn company wọ́n go through the manual way. They have to place their order on paper written format. Ní ayé ìgbà yẹn tí a bá fẹ́ kọ lẹ́tà sí àwọn èèyàn wa tó wà lókè òkun, a máa kọ lẹ́tà, a máa fi ránṣẹ́ sí post office, ibi iléeṣẹ́ ìfi lẹ́tà ránṣẹ́. Nígbà yẹn ó dẹ̀ lè lò bí ọ̀sẹ̀ bí oṣù kó tó di pé ó dé ọ̀dọ̀ ẹni tí a fẹ́ fún. Now ṣùgbọ́n nígbà tí ayé wa ń tẹ̀síwájú, tí gbogbo kan tó ń tẹ̀síwájú, tí ìmọ̀ tí technology tó improve, a wá rí pé electronics wá wọlé, a wá bẹ̀ sí ń lo telefax, àwọn fax àgbà tó yá, a wá bẹ̀ sí ń lo internet. Báyìí ẹ rí pé a ní phones, a ní laptops, gbogbo ẹ̀. A wá ní free movement, free access to the internet. Tẹ́ pé ìyẹn ló tún wá ṣe kí ni, tó ràn wá lọ́wọ́ láti máa ṣe káràkátà nínú forex market. Ìyẹn gangan ló wáyé kí àwọn èèyàn kan ṣe kí ni, kan wá abuse opportunity yẹn, tó wá di pé kálukú anybody kan lè mú fóònù wọn, kàn download app, kàn máa trade láì ní ìmọ̀ àtòyé nípa ẹ̀. Ṣé yé wa bẹ́ẹ̀? Ṣùgbọ́n ní ayé ìgbà yẹn, àwọn tó lè ṣe òwò káràkátà yìí, àwọn iléeṣẹ́ ńláńlá tẹ́ pé wọ́n ti kọ́ wọn ti mọ̀ nípa ẹ̀, àwọn tẹ́ pé wọ́n ti lo ọdún, àwọn tó jẹ́ pé ògbóǹtarìgì nínú iṣẹ́ yìí ni wọ́n tẹ́ pé wọ́n ti kọ́ wọn nípa, wọ́n ti ní ìmọ̀ nípa ẹ̀. Kò sì kàn ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n kàn dé wọnú ẹ̀. Ṣé yé wa bẹ́ẹ̀ yẹn? So bí ó ṣe wà nìyẹn. Now we have people trade this forex just like mo sọ fún alẹ́ kan, we have retail traders. Retail traders yẹn ní èmi àti ẹ̀yin bí category yẹn la fall sí. Now a tún wá ní àwọn commercials and investment banks. Àwọn ẹni company iléeṣẹ́ ńlá bíi bank, ilé-ìfowópamọ, àwọn èyí náà wọ́n máa ń ṣe káràkátà nínú forex market. Wọ́n máa ń ṣe káràkátà. Àwọn ẹ̀wọ̀n ní owó tó pọ̀ gan láti ṣe kíni, láti ṣe òwò yìí. Òun la ṣe máa ń gbà wá níyànjú pé tá bá fẹ́ ṣe òwò yìí, tá bá fẹ́ rí owó ńlá náà ṣe kókó nínú ẹ̀. Àwọn míì wọ́n máa ṣe forex, wọ́n máa fi $10 sí $20 sí. Ṣé owó gúgúrú àtẹ̀pà ni àbí owó àgbàdo? Àbí for beans, àbí for dodo and ẹ̀wà? No, it's not for dodo and ẹ̀wà and it's not for àgbàdo. We have to put something significant, something reasonable. Ó rí bẹ́ẹ̀ ni pé tá bá fẹ́ ṣe òwò, ṣé tẹ́ bá fẹ́ ṣe òwò bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ ṣe business, ṣé ẹ máa fi $5,000 sí, ẹ máa fi $2,000 sí? No, ẹ máa ronú nípa bẹ́ẹ̀ ṣe bá fi owó ńlá sí. Just the same way náà ni forex market náà rí. It's a business, òwò ni. So a ní láti mọ̀ pé òwò ni, and then a ní láti treat ẹ̀ gẹ́gẹ́ bí òwò tẹ́pọ̀ lè mú wọlé nípa oye tí a bá fi sí. Bí oye tí a bá fi tó bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ náà ni èrè tí a máa ṣe kí ni tí a máa retí. Ẹni tó bá fi $1 sí $10 sí, kó má ṣe ronú èrè bí 1,000 o. Irú ẹni tó bá ń ronú ọkàn bẹ́ẹ̀, àbí tó bá ní irú ìrònú bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ oníjìbìtì èèyàn ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe kí ni, tó máa ń pàdánù nínú káràkátà nínú forex market. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So bí ó ṣe wà nìyẹn, bí ó ṣe kí ni, bí ó ṣe wà nìyẹn. Now we have the commercials and the investment banks. Now tá bá ń sọ nípa commercials, these commercials are made up of organizations, companies, iléeṣẹ́ ńláńlá, investment banks, àwọn ilé-ìfowópamọ. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Now a tún wá ní àwọn tó ń pè ní speculators. Àwọn ẹni mo sọ lẹ́ẹ̀kan pé àwọn hedge funds tí mo fi ṣàpẹẹrẹ pé tí Mrs. Hikmat bá make decision lé ni pé àwọn fẹ́ da hedge fund, pé wọ́n fẹ́ máa trade owó ńlá, bí wọ́n ní access irú Dangote, wọ́n ní access irú Ọ̀tẹ́dọ́lá, wọ́n ní access irú Davido, wọ́n á gbowó ńlá lọ́wọ́ ẹ̀, wọ́n á kó gbowó ìpapọ̀, gbowó ìwádà bíi billions of dollars,
wọ́n lè máa trade owó yìí as a hedge fund management company ṣòye wà bẹ́ẹ̀ yẹn. So they are speculators. Now àwọn náà ta jẹ́ retailers àá náà ṣe kí ni pẹ̀lú wọn bá owó ta ní náà a lè ṣe kí ni a lè kópa nínú forex market bó tilẹ̀ jẹ́ pé owó kékeré ni a ní ṣẹ́rí opportunity tí ó wà àǹfààní tí ó wà nínú forex market ó pọ̀ gidigidi tó yẹ pé a fi àyè gba olúkálukú láti ṣe kí ni láti ra kátà pẹ̀lú oye tí wọ́n bá ní. Tẹ́ bá ní $1 ẹ lè ṣe, tẹ́ bá ní $1 ẹ lè ṣe, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ jèrè ńlá ẹ ní láti fi owó tó jọjú sí. So bí ó ṣe wà nìyẹn. Now ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú ètò yìí. Now bí a ṣe wá move síwájú a tún wá rí àwọn central bank, ìyẹn ni báǹkì àpapọ̀, báǹkì tí ó ń gé owó tó ń ṣe àpapọ̀ tó ń ṣe alákòóso nípa lórí àwọn báǹkì tó wà ní orílẹ̀-èdè. When something is central ìyẹn jẹ́ alápapọ̀, ìyẹn jẹ́ aṣorí ṣorí wa bẹ́ẹ̀ yẹn. Central bank náà, central bank àwọn máa ń regulate, wọ́n máa ń control. Tó máa ń lẹ́yìn regulate wọ́n ń ṣe aládarí, wọ́n ń darí bí káràkátà bí ó ṣe ń lọ nínú forex market ni. Tó máa rí pé àwọn ìwà kan fẹ́ jẹyọ tó fẹ́ jáde tẹ́ pé kò bá òfin inú forex market mu, wọ́n máa ṣe kí ni wọ́n máa wọlé, wọ́n máa darí ẹ̀, wọ́n máa make sure pé gbogbo kan lọ ní ètò bí ó ṣe yẹ kó lọ. A rántí nígbà yẹn nígbà tí a fi náírà ta fi ń ra náírà nígbà yẹn tẹ́ pé àwọn èèyàn ń ta náírà tán fi ń ra náírà nítorí pé wọ́n ní kí wọ́n change owó tí a ń lò tẹ́lẹ̀ sí owó tuntun. Àwọn èèyàn wá ṣe kí ni wọ́n wá abuse time yẹn, wọ́n wá fi náírà wọ́n wá fi ń ta náírà. Àwọn kan wá ń lọ ń kówó tuntun yẹn wọ́n tún wá lọ ń tuta, àwọn kan lọ ń kówó pamọ́. Now ẹ rí bí central bank ṣe wọlé nígbà yẹn, wọ́n wá bọ́n ṣe máa regulate ẹ̀. And then the reason wọ́n fi regulate kí ní ẹ nígbà ni pé wọ́n rí pé àwọn èèyàn wọ́n ṣe kí ni wọ́n lọ ń ra dọ́là pamọ́, wọ́n lọ ń ra dọ́là pamọ́. So nígbà yẹn wọ́n wá fẹ́ change owó, wọ́n ṣàfẹ́ ṣe gbòòrò tẹ́ pé ó máa make sure pé náírà wa ó padà ní value. So lára àwọn ọ̀nà tí central bank lè gbà láti regulate the forex market nìyẹn, so that gbogbo kan máa lọ ní létòlétò bó ṣe yẹ kó máa lọ. Now gẹ́gẹ́ bí ìkọta ní lórí slide wa ń bì ní èdè Gẹ̀ẹ́sì, ó ní pé central banks which represent their nation's government, ìyẹn central bank wọ́n jẹ́ aláṣojú orílẹ̀-èdè, aláṣojú ìjọba orílẹ̀-èdè. Central banks which represent their nation's government are extremely important. They regulate, wọ́n máa ń darí, they regulate the market through monetary policy. Ó ní ìkọta ń pè ní monetary policy, expansionary and contractionary policy. Eléyìí ni ọ̀nà tí àwọn tí central bank, báńkì àpapọ̀ tí wọ́n fi ń darí economy wa bí ó ṣe ṣe bó ṣe yẹ kó ṣe fẹ̀ sí àbí bó ṣe yẹ kó ṣe ṣe kí ni kó kórajọ papọ̀ sí. Ṣóyè wa bẹ́ẹ̀. Now we call this the monetary policy. A sì máa sọ̀rọ̀ nípa àwọn concept yìí, àwọn terminologies yìí ní ọjọ́ iwájú. Eléyìí ní í ṣe pẹ̀lú ètò ìṣúná orílẹ̀-èdè bí central bank, ìjọba alápapọ̀ adarí bí wọ́n ṣe ń ṣe kí ni bí wọ́n ṣe ń darí economy ètò ìṣúná wa. Ṣóyè wa bẹ́ẹ̀. Now ẹ ká tọ̀ síwájú. So as we keep on going on, ẹ má bínú o. Hello ẹ kálẹ́ o. Ẹ jọ̀ọ́ send the message to our Telegram. Ẹ send the message to our Telegram. Ẹ send the message to our Telegram, our life. Ẹ ṣé. Now gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ, central bank iṣẹ́ wọn nìyẹn. Now the central bank will regulate, they controls the activity of the forex market through monetary policy. Now wọ́n máa ṣe àwọn òfin kan tẹ́ pé ó máa bá máa darí káràkátà ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ nínú forex market. Ìyẹn ni iṣẹ́ central bank. Now àtẹ̀síwájú, a central bank is responsible for fixing the price of its native currency on forex. This is the exchange rate regime by which its currency will trade in the open market. Mo ṣàlàyé kíní kan fún ọ̀nà fún àwọn àtàdarapọ̀ wa. Mo ní pé ọ̀nà tí àwa tá à ń ṣe òwò káràkátà nínú forex tá a fi ń make owó ni pé àwa ń make owó nínú ìyàtọ̀ tó wà nínú exchange rate. Mo dẹ̀ ṣe àpẹẹrẹ pé tí a bá ra dọ́là kan nígbà bíi 2023 nígbà yẹn tí dọ́là ṣì wà ní bẹ́ẹ̀ bíi 1000 something nígbà yẹn, àti pé a fẹ́ tà ní báyìí, a máa rí pé a máa ti jẹ èrè tó pọ̀ nítorí pé dọ́là ti lọ sí òkè. Now
differences ìyàtọ̀ tó wà láàrin iye tí wọ́n ń ta dọ́là kan báyìí àti nígbà tí 2023 ìyẹn ni interest rate exchange rate. Now exchange rate yẹn ní ọ̀nà tí a lè gbà láti make owó gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe káràkátà nínú forex market. Ọ̀nà yìí la lè gbà láti ṣe kíni láti make owó. Mo ṣàlàyé fún wa, ẹ ká tẹ̀síwájú. Now a tún wá sọ nípa àwọn investment manager and hedge fund. Mo ti ṣàlàyé nípa hedge fund àti investment manager. Mo sọ fún wa pé àwọn kan wọ́n ní àǹfààní sí owó ńlá tó jẹ́ wípé wọ́n lè máa ṣe bí àwọn báǹkì ìfowópamọ́sí ṣe ń ṣe nínú forex market. Irú àwọn èèyàn bẹ́lẹ̀ ni àwọn adarí, àwọn aṣojú iléeṣẹ́ ńláńlá, investment managers, àwọn hedge funds, àwọn tẹ́ pé wọ́n ní àǹfààní sí owó ńlá láti ṣe káràkátà nínú forex market. Irú àwọn èèyàn bẹ́lẹ̀ là ń pè ní portfolio managers, pooled funds, hedge funds make up the second biggest collection of players in the forex market. Ṣẹ̀rí bẹ́ẹ̀ a pè wọ́n ní the second biggest. Now mistake kan máa ń ṣẹlẹ̀ tí àwọn èèyàn kan máa ń sọ wípé central bank àwọn náà ń kópa nínú forex market. Central bank ò kópa nínú forex market o, ṣùgbọ́n iṣẹ́ wọn ni pé kí wọ́n darí, kí wọ́n ṣe alákòóso bí ó ṣe yẹ kí káràkátà bó ṣe yẹ kó máa lọ nínú forex market. Àwọn máa ń darí ni, wọ́n máa ń ṣe alákòóso, ṣùgbọ́n wọn kì í kópa níbi kárà àbí kátà. Ṣó yé yín bẹ́ẹ̀? So ẹ má dàrú o. Central bank wọ́n máa ń darí, wọ́n ń ṣe alákòóso ni. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Now àwọn tó jẹ́ alákọ̀ọ́kọ́ ni báǹkì ìfowópamọ́sí tó jẹ́ ti ibi tí àwọn èèyàn máa ń fowó pamọ́ sí tí ò ń ṣe ti alákòóso. Àwọn ẹni àkọ́kọ́. Lẹ́yìn ẹ̀ náà ló wá tẹ̀lé àwọn tá à ń pè ní hedge funds àbí àwọn portfolio manager, àwọn ọ̀gá ilé-iṣẹ́ ńláńlá àbí hedge funds bí àwọn insurance, àwọn companies tẹ́pọ̀ ń ṣe nípa ti káràkátà nínú forex market. Ṣó yé wa bẹ́ẹ̀? We have the investment manager with international portfolios. Will have to purchase and sell currencies to trade foreign securities. Investment manager may also make speculative forex trade, while some hedge funds execute speculative currency trade as part of their investment strategies. Ṣó yé wa bẹ́ẹ̀? Ẹ yẹ ká tẹ̀síwájú. Now a tún wá ní individual investor. Mo ti mẹ́nu bà yẹn lẹ́ẹ̀kan, mo ní pé àwa yẹn ni à ń pè ní retail trader. Ìyẹn ni èmi àti ẹ̀yin, nítorí pé owó tí a ní ó kéré tí a bá ṣe kí ni, tá a bá compare sí oye tí àwọn iléeṣẹ́ àti àwọn ọ̀gá iléeṣẹ́ àbí àwọn iléeṣẹ́ ńlá tó ń fi ṣe kí ni, tó ń fi ń ṣòwò yẹn. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Ẹ ṣé. Ẹ̀yin tẹ́ bá wọn program ní orí TikTok, ẹ bá wa like, ẹ bá wa bọ̀wọ́ lù, ẹ dẹ̀ bá wa comment. Ẹ ṣé. Now ẹ ká tẹ̀síwájú o. Now àwọn retail traders sí ibẹ̀ ni èmi, Miss Hikmat, Bọ́lárìnwá, Bánkọ́lé, àwa táwọn wà inú kíláàsì, inú section yìí la wà, inú area yìí ni a wà. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Ẹ ká tẹ̀síwájú. Now kí ni ìdí gangan tá a fi ń ṣe káràkátà nínú forex market? Kí ni ìdí? Now question tí mo fẹ́ béèrè báyìí, mo máa béèrè lọ́wọ́ student wa. Miss Hikmat, kí ni ìdí tẹ́ fẹ́ fi ṣe òwò forex? Kí ni ìdí gangan? Kí ni ìdí pàtó tẹ́ fẹ́ fi ṣe forex, tẹ́ fẹ́ fi ṣe òwò forex, tẹ́ fẹ́ fi kọ́ nípa bọ́n ṣe ń ra kátà, bọ́n ṣe ń ṣe káràkátà nínú forex? Kí ni ìdí gangan? Ẹ dá mi lóhùn, kí ni ìdí? Kí ni ìdí tẹ́ fi ṣe forex, tẹ́ fi mọ̀ nípa forex, tẹ́ fi máa fi ṣe káràkátà nínú forex market? Kí ni ìdí gangan? Ẹ ṣàlàyé fún wa, Miss Hikmat. A máa ń dúró dè yín, Miss Hikmat, a máa ń dúró dè yín. Ṣé Miss Hikmat fẹ́ ṣe forex lọ́fẹ̀ẹ́ ni? Miss Hikmat, ṣe wà ń bẹ̀ yẹn? Kí ni ìdí gangan tẹ́ fi ṣe forex, tẹ́ fi trade forex? Àmì ẹ̀ o. Ẹ yẹ dá mi lóhùn, kí ni ìdí tẹ́ fi ṣe forex gangan? Kí ni ìdí tó fi wù yín tẹ́ fi ṣe forex? Ẹ máa fi ṣe forex. Kí ni ìdí tẹ́ fi ṣe forex, tẹ́ fi mọ̀ nípa forex? Kí ni ìdí? Ẹ dá mi lóhùn. Ṣebí ìdí ẹ fi ṣe ni bí ẹ fi máa fi ṣe kí ni, ẹ fi máa mú owó wọlé, àbí kò ń ṣètò rí bẹ́ẹ̀ ni? We want to trade forex ká lè máa ṣe kí ni,
ká lè máa pa owó wọlé, ká lè fi ṣe ọ̀nà tẹ́ pé àfi máa mú owó wọlé gẹ́gẹ́ bí iṣẹ́, see that side hustle or full-time profession. Now, why trade forex? Trade forex, why do we trade forex? Number one here is no commission, low transaction cost, 24 hours 5 hours 24 hours 5 days market, leverage, low barriers to entry and large liquidity. Now, eléyìí no commission yìí ó túmọ̀ sí pé tí a bá fẹ́ ṣe káràkátà nínú forex market, ìwọ̀nba owó tó máa ní láti fi sílẹ̀ tàbí tó máa jẹ́ bí commission tí a máa san fún àwọn broker wọ̀nyí ní àwọn bìmí kò tẹ̀ a ní láti san commission rárá. Tá a bá tiẹ̀ máa san ó jẹ́ commission tí ó kéré, and then àwọn owó tí a máa ní láti san láti lè kópa nínú forex market ó jẹ́ owó tẹ́ pé ó kéré gidi gan-an. That is low transaction cost. Bí àpẹẹrẹ tí a bá fẹ́ send owó nínú bank account wa, ẹ mọ̀ pé bank wa máa charge wa bíi 50 naira 20 naira, ó depend lórí bank tẹ́ bá ń lò. Charges yẹn tá bá compare sí oye tí àwọn broker tí wọ́n ń charge wa ká tó lè ṣe káràkátà nínú forex, àárí pé ó kéré gidi gan-an. Now mo ṣàlàyé fún wa pé forex market 24 hours 5 days ni ó fi ṣe kíni ló fi operate. Leverage yẹn ó túmọ̀ sí bí tọ́mánì èèyàn gba bí nǹkan ní èèyàn gba bí owó eléèlé loan, bí ká yá owó leverage, ká yá owó ká lè owó tí a bá yá yẹn a lè fi ṣe òwò nínú forex market. Tá bá ti wá rí èrè lórí ẹ̀ a lè wá dá owó tí a yá yẹn a lè dá padà. Ṣùgbọ́n tí òwò yẹn ò bá lọ gẹ́gẹ́ bí a ṣe plan tàbí bá a ṣe pinnu, tí ò bá lọ, ìyẹn lè ràn ó lè wọ kẹ́yàn jẹ gbèsè ńlá. Gbogbo náà láì máa tẹnubọ̀ tó bá yá. Now, low barriers to entry, ìyẹn mean pé kò sí restrictions. Low barriers, téèyàn bá ti lè pé ọmọ ọdún méjìdínlógún èèyàn lè ṣe forex, kò dẹ̀ sí age limit. Now, tá bá sọ nípa large liquidity, ìyẹn túmọ̀ sí pé owó pọ̀ gidigidi gan nínú forex market tó jẹ́ wípé gbogbo èèyàn tó bá wọlé wọ́n ní àǹfààní láti lè mówó lọlé, láti lè pa owó tó jọjú. Kò ń ṣe pé ẹnì fẹ́ gba customer mi, ọjà tó yẹ kí n ta ìyá kíní ti ta, ọjà tó yẹ kí n ta bàbá ẹni ti ta, ó ti gba customer mi. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ nínú forex market. Àyè wà fún kálukú láti ṣe kára, láti tà láì má ṣe kíni, láì má disturb anybody. Ṣóyè wa bẹ́ẹ̀. So bí ó ṣe wà nìyẹn, ẹ ká tẹ̀síwájú. Now, forex trading session. Ẹ̀kan mo sọ fún yín pé tí a bá wà ní àárọ̀ ní àwọn orílẹ̀-èdè míì ọ̀sán ni, ní orílẹ̀-èdè mìíràn náà alẹ́ náà ni. Now, a máa sọ nípa forex trading session. Àwọn session wà káàkiri nínú forex market tó yẹ ká mọ̀. Ṣóyè wa bẹ́ẹ̀. Now, ó yẹ ká mọ̀ àwọn session wọ̀nyí. Session mẹ́rin ni ó wà nínú forex market. Session mẹ́rin ni ó wà. Ṣóyè wa bẹ́ẹ̀. Now, ẹ ká sórí price, sórí whiteboard wa. We have the London section. Fún ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi lórí social media, mi máa rí pé mo kó àwọn aago mẹ́ta kan síwájú mi nínú ọ́fíìsì mi. Ìyẹn 3 sessions ṣé mi monitor, but first trading session ló wà. A ní what we call the London session. A tún ní the New York session. Hello. Ẹ kálẹ́ o. Yes, àjọ máa pè yín padà tàbí kẹ́ send message sí wa ní Telegram. A wà lórí live class báyìí. Okay, ní sùúrù. Customer support máa bá yín sọ̀rọ̀ báyìí, ní sùúrù. So,
a ní Sydney section, a tún ní Tokyo section, ṣé wá bẹ́ẹ̀. So àwọn section wọ̀nyí la máa sọ̀rọ̀ nípa ẹ̀ ní class tó ń bọ̀. A máa sọ̀rọ̀ nípa àwọn àkókò tí London section bọ́ sí, time tí New York bọ́ sí, time tí Sydney bọ́ sí, time tí Tokyo bọ́ sí. So àwọn session yìí ni the 4 trading session ta nínú forex market, ṣóyè wa bẹ́ẹ̀ yẹn. So àwa tí a darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lè ní ẹ káàbọ̀ sí àwùjọ wa. Níbí la ti ń kọ́ àwọn èèyàn bọ́n ṣe lè ṣe forex, bọ́n ṣe lè ṣe káràkátà nínú forex ní ọ̀nà tó tọ́, ọ̀nà tó yẹ àti ọ̀nà tó bófin mu láti lè máa mú owó wọlé, ṣóyè yín bẹ́ẹ̀ yẹn. So ṣé a ní ìbéèrè? Ṣé a ní ìbéèrè? David Olúṣẹ́gun Adélẹ́gàn Dámiláre Akmat, ṣé a ní ìbéèrè? Ẹ̀yin tẹ́ bá ní ìbéèrè ẹ bí mi ní ìbéèrè yín kí n lè dá yín lóhùn. Fún ẹ̀yin náà tẹ́ ń wà náà ní online náà bí náà, ẹ lè bí mi ní àwọn question tẹ́ bá wù yín láti mọ̀, ṣé gbọ́. Ó yá Miss Akmat, ẹ bí mi ní ìbéèrè yín. Yes, sir. All right. I want you to re-explain the hedge funds. Okay, hedge funds. Now, Yes. hedge funds yẹn wà bẹ́ẹ̀ ni pé bóyá bí mo ṣe ń trade báyìí, mo wá fẹ́ máa bá àwọn èèyàn máa trade. Mo fẹ́ kí àwọn èèyàn kan kó owó wá kí n máa fi owó wọn trade. Now, ó ní àwọn license tó mo gbọ́dọ̀ gbà ní ọwọ́ ìjọba kí n tó lè máa ṣerú kan bẹ́ẹ̀ yẹn. Láì gba àwọn license yẹn kò bófin mu láti máa gba owó lọ́wọ́ àwọn èèyàn láti máa trade, because ìyẹn ò kì í ṣiṣẹ́ individual. Àwọn bank, ilé-ìfowópamọ́sí, investment, àwọn company wọ̀nyẹn, àwọn bíi insurance, àwọn yẹn, àwọn company yẹn ló ní ẹ̀tọ́ láti máa ṣerú kan bẹ́ẹ̀ yẹn. Ṣóyè wa bẹ́ẹ̀ yẹn. Àwọn company wọ̀nyẹn ló ní ẹ̀tọ́. So tírú èèyàn bíi tèmi tí n bá fẹ́ bẹ̀rẹ̀ àbí tí n bá fẹ́ máa ṣerú kan bẹ́ẹ̀ yẹn tẹ́pẹ́ àwọn yẹn máa kó wọn wá, màá fi máa ṣe káràkátà nínú forex market. Yálà forex ní crypto ní stock ní commodity àbí index ní, mo ní láti lọ gba license. So mo ní láti register company mi gẹ́gẹ́ bí asset management or fund management. So àwọn company yẹn là ń pè ní hedge funds. Now tí n bá ti register company mi, ìjọba máa fún mi ní àṣẹ ìyẹn license láti lè máa ṣe kíni, láti lè máa gba owó láwọn èèyàn láti máa fi ṣe business káràkátà nínú forex market. Ìyẹn wá túmọ̀ sí pé I have a hedge funds company. Ìyẹn túmọ̀ sí pé mo ní company tó yẹ pé ó lè gba owó ní ọwọ́ àwọn èèyàn láti ṣe káràkátà nínú forex tí má dé máa san èlé fún wọn lórí tán bá fi sílẹ̀. Ṣó yín bẹ́ẹ̀? Ṣé yẹn ti gbé wa? So hedge funds nìyẹn. Yes, sir. So we can define hedge funds as a pooled investment fund that holds liquid assets. Thank you. So, and that make use of complex trading and risk management. Thank you. So like, is that definition, is it okay? The definition is okay, but in simplest term, you don't need to stretch yourself with all these big grammars. Just know that as an hedge fund, you have access to a large pool of money, and you use this money to trade in the financial market. Ní àná mo sọ fún àwọn different financial markets. Mo dárúkọ nípa stock, crypto, stocks, commodity, real estate. Commodity, debt, bonds, and real estate. Yes, bonds. Thank you. Now, these organizations or these companies, once they have this company as hedge funds, now they can get money from the people that want from their investors or from the public, and then put these resources in the financial market, and then they trade this. They use this to do buying and selling of securities, and when the business transaction is done, they pay interest back to people who invest in that hedge funds. But the differences between these hedge funds and other investment vehicles is that the hedge funds, they tend to carry a lot of risk when compared to other investment or company, because they are known for their high return on investment, and whenever there is a high return, there will be a kind of a high risk involved. Okay? Ṣé yẹn yé wa? Yes, sir. Ṣàtúní béèrè. Ṣé àtúní béèrè? Yes. Ẹ béèrè.
Okay. My question is, you said as a retail trader that we can't go to the market directly to trade. Yes. That we need to go through Broker. what do you call it? A broker. Yes. Yes. So, ìbéèrè mi ni pé kí ló máa jẹ́ gain broker yẹn? Ṣé like tá bá ń trade profit wa ṣe àjọ máa ṣe ẹ̀ ni àbí ó ní bí kọ́tà wọn ti máa ń rí gain wọn nínú owó tá bá send wọn tó bá wà bí? Ẹ ṣé. Ìkíni Ẹ ṣé. Play-to. Mo ṣàlàyé fún wa ní slide kan bẹ́ẹ̀ mo ní kinní kan wà tó ń jẹ́ commission mo ní tí wọ́n máa ṣáàjò wa ní commission mo ní commission yẹn máa kéré now tí a bá àwa tá à ń lo bank account tí a bá ti transfer owó láti GTB lọ sí UBA ṣé ọ̀fẹ́ ni wọ́n á já bíi 20 naira 30 naira 15 naira so 15 naira ní irú commission tí àwọn broker yẹn máa ń já lórí trade tá a bá ti take now ẹ ká sọ pé bí àwọn èèyàn bíi 1 million wọ́n trade ní a day ẹ ká sọ pé àwọn broker yẹn wọ́n já bíi 10 naira 10 naira times 1 million èèyàn tó trade ní a day yẹn kí nìyẹn that is 10 million so commission yẹn ni àwọn máa ń já tàbí swap or spread ìkan tí àwọn ti máa ibi tí wọ́n ti máa ń rí owó tiwọn nìyẹn kọ́sìkẹ́ tó lè take a trade ẹ máa rán wọn níṣẹ́ òun níbí no commission or low transaction cost so ẹ fẹ́ trade nínú forex market ẹ lè lọ́bẹ̀ ẹ lè wọ ọbẹ̀ directly so nǹkan tí máa ṣe ni pé owó tẹ́ ẹ fi trade yẹn ẹ deposit ẹ sọ́dọ̀ broker yẹn ẹ wá kọ order fún wọn nípa pé mo fẹ́ rà kan báyìí o mo fẹ́ tà kan báyìí o tẹ́ bá ti wá send information yẹn sí wọn through computer àbí phone yín àwọn bá yín send ẹ̀ sí ọjà wọ́n á transmit ẹ̀ sínú forex market so àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn ẹ máa ní láti sanwó fún wọn ìyẹn là ń pè ní transaction fee spread commission no tẹ́pẹ́ àti máa ṣe nínú àwọn slide yìí bóyá tábà yìí débi ìpele kẹrin nínú kíláàsì yìí ṣé ó yé wa bẹ́ẹ̀ yẹn ṣé yẹn yé wa. Bẹ́ẹ̀ ni ó ti yé. Ṣé a tún ní ìbéèrè. No. Mr. Damilare ṣé ìbéèrè wà. Ara kò sí ìbéèrè. Alright. Ọlárewájú Ikmat ṣé ìbéèrè wà. No, sir. Alright. Rikatu Sunday Andrew Muhammed ṣé ìbéèrè wà. Young Josh Kenneth Rambo ṣé ìbéèrè wà. Ben Boy ṣé ìbéèrè wà. Alright, ẹ ṣé. Now mo fẹ́ fún yín ní assignment o iṣẹ́ àgbélọlé assignment iṣẹ́ àgbélọlé now mo fẹ́ kẹ́ lọ kọ́ báǹkì ìfowópamọ́ tí ó wà ní Amẹ́ríkà orúkọ tí wọ́n ń pè ti London ti France ti Germany ti South Africa ó yẹ máa kọ sílẹ̀ o torí mo máa béèrè yín máa béèrè lọ́wọ́ yín ní ọjọ́ Friday ní kíláàsì wa ṣe ti kọ sílẹ̀ ti London ti Amẹ́ríkà ẹ fi ti Canada náà sí náà ti Canada ti Germany ti South Africa ti France náà wà ẹ fi sí náà ẹ lọ orúkọ àwọn central bank wọn ẹ lọ kọ sílẹ̀ iṣẹ́ tó simple ni bọ̀ mo fẹ́ fi test yín wò ni fẹ́ fi dán yín wò ni ṣóyè yín bẹ́ẹ̀ so ẹ má jíwèé wò ẹni tó bá jíwèé wò mo máa mọ̀ o mo máa get ẹni tó bá jíwèé wò o so ẹ ṣé fún ẹ̀yin tẹ́ bá ní ìbéèrè àbí tí ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀ ẹ lè bá mi sọ̀rọ̀ ní inú channel tàbí inú group wa ẹ lè pè mí náà ní orí Telegram ẹ ṣé a máa tẹ̀síwájú ní ọjọ́ Friday so ní ọjọ́ Friday yẹn a tún máa ṣàlàyé bí a ṣe lè ṣe òwò káràkátà nínú forex market ṣe gbọ́ and then ẹ má gbàgbé ìwé tí mo ní kí a rà fún ẹ̀yin tẹ́ wà ní Ìbàdàn ẹ lè chat me up kí n lè send a picture ìwé yẹn sí yín tàbí ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ìwé yẹn ní ọ̀dọ̀ wa wà ní ọ̀dọ̀ wa lè send owó sí wa tẹ́ bá ti wá sọ́fíìsì wa kẹ́ wá kẹgbàwé yẹn ẹ ṣe fún ẹ̀yin náà tẹ́ ti gba passport id card yín student id card yín ẹ lè wá gbà ní ọ́fíìsì ó ti wà ńlẹ̀ fún ẹ̀yin náà tẹ́ ti ya picture fún id card yín ẹjọ́ ẹ̀yà kẹ́ send ẹ̀ sí wa tàbí kẹ́ wá yà ní ọ́fíìsì wa we have free camera for you if you are willing to snap in the office ẹ ṣe so a máa tẹ̀síwájú ní ọjọ́ Friday take care kẹ́ ṣiṣẹ́ àgbélọ̀lé yín o assignment yín
ẹ ṣé ó dàbọ̀.